ọmọ ọlọ́jọ́ bí kórìjò sọ̀pọ̀ ọdún láyé o. Happy birthday o. òní ṣe tí òní ṣe tẹ olódùmarè òní jó rámáyé. Àmín àṣẹ Èdùmàrè. Abdulkareem Ọmọ alálùbárí. ọmọ bàmí Najim Fẹ́mi òní ní sọjọ́ bí rẹ o. Òní lọ́jọ́ tí o. Happy birthday to you Àṣeyí sàmọ́dún. Abdulkareem. Àṣàmọ́dún sẹ̀mí. ọpẹ́ bí máa pẹ́ ṣe pẹ́ ọ dára láwọ̀ bí oṣù káyé rẹ̀ dára kó sunwọ̀n kó dùn bí oyin ọdọọdún tí láṣọ lógúnlógún Ó jèrè ọ̀gá. ọdọọdún nìkan so lọ́gbọ̀nlọ́gbọ̀n o Ilé àròyọba. ọdọọdún la bí yáyá sọ àdọ́ta nígbà bá dìwò yá àmọ́dún àní àmọ́ kíra wa tẹ̀rítẹ̀ yẹ owó tó ọmọ ta ìlú bọ̀rọ̀bọ̀rọ̀ Àmín àṣẹ Èdùmàrè. òní ní tọjọ́ bí rẹ o ó ti lé lọ́dún lókè èèpẹ̀ àjídèwé tepo ẹ̀ nírí agbórapọ̀ ó sáni ti pín báyé olóko bá pẹ́ nù kó a máa dàbí ewé ni. Àmín kàmúkà. Abdulkareem kíre ó rere kò wọ́ o kíbi ọmọ yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo o tún ti wá lé lọ́dún. ọmọ èké ni ọ Olódùmarè ọba mi ọba ń dọ̀ lágbà lágbó Olódùmarè ọba òun ní kánjú kú Àmín àṣẹ Èdùmàrè. ikú tọ́yáwó ò ní pa ọ́ o mọ̀ sàmì tàṣẹ olórí ìrì ọmọ. Ọ̀gá rẹ̀ láì ọ̀gá rẹ̀ láì. aṣọ ń bọ̀ bọ́ pọ́n kí lọ́rọ̀ ọmọdé Arẹwà ọkùnrin ni ẹ̀rí. òní ní sọjọ́ bí rẹ o. Lẹ́kẹ̀ rẹ̀ ti rọ́tọ̀. I wish you long life and prosperity ní ti yẹ. ìgbọ́ bá dìwò ní àmọ́dún mo ní àkíra wa tẹ̀rítẹ̀ yẹ ìwọ tó sọdún èyí ló ṣe tẹ̀mí gbowó tọmọ. Àmín àṣẹ Èdùmàrè. Àṣẹ wá. o ti pọ́dún kan lókè èèpẹ̀ Bẹ́ẹ̀ni. ó ṣe 2 years ó ṣe 3 years wàá ṣe 4 years wàá ṣe 5 wàá ṣe 10 wàá ṣe 100 lókè èèpẹ̀ nínú àlàáfíà ara ikú ò ní pa ọ́ rèwerèwe àrùn òsì ní bí ọ́ dé rèwerèwe. Àṣẹ wá. Ó jèrè. ọlọ́run ọba mi Èdùmàrè kò ní fi ọ́ pa àwọn òbí rẹ lẹ́kún Àmín àṣẹ Èdùmàrè. àwọn òbí rẹ náà sì ní yọ sọnù lọ́dọ̀ rẹ Ẹ̀yin náà máa bá ọmọ wọn lápòmù o. ọmọ arólú ti fúta tẹ̀mí láti ṣàdú olóòrè wọn gbọ́rọ̀ ẹnu mi ọmọ onígbó sùúrù ọkọ̀ ìlú bàǹtàbàǹtà o ọmọ àṣepẹ̀rí má ṣe fọ̀rọ̀ ọjà lọ ọmọ abínú sunwọ̀n bí ẹ̀gún èṣùṣù o bí ìgò bí ọ̀pálámbá bí owó ọmọ arẹrú wẹrẹ lóko nítorí àwọn àṣebẹ̀ ẹrù ọba ṣebẹ̀ mọ́ mẹ́gbà mi wálé nílé bàbá rẹ ni ọmọ wọn lápòmù ọmọ onígbó kan àjèjì ọgbọ́dọ̀ wọ̀ ọmọ onígbó kan àjèjì ọgbọ́dọ̀ dé ilẹ̀ o ọkọ̀ ọdún bàǹtàbàǹtà ọmọ kiri ti mẹ́jà wọ̀ mi ọmọ onímọ̀lẹ̀ abèlèjà abímbésù nìyí aráàlú ọ̀yún onírúurú ìdílà àbámọ́ rí ọmọ ẹlòmíràn bá bọ̀rọ̀ alẹ̀ wọn àdọ̀bọ̀ ọmọ ẹlòmíràn abọ̀rọ̀ alẹ̀ wọn àdìmọ̀dù bí kókó bí owó bí àgbọ̀nrín nílé bàbá rẹ ni ọba ń bọ́ kíkí o girama ni wọ́n ní kí n mọ̀ kí ọ wọ́n ní mọ̀ lù ọ lọ́gbọ̀ ẹnu òru wọn ní kọ́ ọpẹ́ láyé ọmọ ọ̀tá pa kánpa yan mẹ́fà ọmọ òye ẹ̀ṣọ́ ọmọ adìyílẹ̀ dogun yábẹ́ńlólú ọmọ alérí ìkúkọ àròní ọ̀wálé oníkòyí òsinmi ogun ọmọ alákòóta bíran àádọ́jọ ní Ìkòyí nílé gbọ́n ogun lọ́pàá wọn tẹ́ fi kọ àádọ́ta ẹ̀ǹdẹ́sunlé ẹ̀ǹdẹ́sùnta èjì tó kù lẹ́ẹ̀rí mọ́ nílé màmá rẹ ni ọmọ adìyílẹ̀ dogun òwò ọmọ adìyílẹ̀ kógun ó tó dé ọmọ ogun lọ́sàn-án ọmọ olè lóru ọ̀sàǹsà nìyí ọmọ olè mọ́sàfọ́ra girama suara àwọn náà ní kí n máa kí ọ ń gbèjé gbẹdọgbẹ̀rúndínlógún wọ́n pé happy birthday to you. Happy birthday to you, Abdulkareem.